Alléluia. For giving us the benefit, the grace, the privilege to gather together before Him this first Thursday Revival Hour meeting in the new year. Let's rise from our feet and bless Him once again. Praise the Lord. Alleluia. Amen. Amen. God bless you. Let's be seated. Ejaki ajoku. This morning, ni owuro ye, God has a lot in store for us. O ni opolopo nkan fun wa. He has spoken. Wo ti faun jade. He has promised. Wo ti seleri. That He has a lot in store for everyone that we step into this place today. Pe oni na opolopo nkan ni ipamo fun gbogbo kan to ba fese te ori oke ni owuro ye. And therefore, nitori na, I want you to be rest assured. Mo fe ki o ni idaniloju yi pe probably you have been coming for a long time and you'll be complaining that you have not witnessed reasonable changes, or you are here for the first time and you don't know what is going on. I know you come with great expectation, and today I can assure you that the Lord will surprise you. Oya o tin wa ni igba to ti pe si pe o ti wa ro wi pe o wa sawawi pe o ti ri nkan kan abi olorun o ti ba ye opade tabi boya oni ni igba akoko re ti o wa fe igba akoko to wa nwoye wi pe o mo ohun to nsele sugbon ti o wa ni biba pelu ireti nla mo so fe pe olorun yo si ba opade ni owuro yi ni oruko Jesu. Believe. Gbagbo. And you shall see the glory of God. Iwo yo si ri ogo olorun. Amen. Amen. Let's go into the business. Jake aloseju ise. This morning. Ni owuro ye. We want to do something for God. A fe se nkankan fun Olorun. And issue is very very important. Ohun to je ko se pataki. Before I go into the scripture. Ki to lo ni sinu oro Olorun. Something happened Tuesday, early hours of morning of Tuesday. Nkan kan sele ni ojo Tuesday ni aro. As I was beginning to wake up the children for early morning prayer. Bi mo se gbin lati ji awon mo dide lati le gbadura si owuro. Then one of them. Okan ninu won. Sir. Daddy. I saw something. Wo wi pe baba mo ri nkan kan. In the night. Ni oru. I said, what is it? Mo wi pe kini. He said, what I saw is terrifying. Ohun ti mo ri o bani leru. I said, what is it? Mo wi pe kini. He said, I saw a lot of soldiers fighting on the sea, and the fight was terrible. That is, it's like a war, and I could see the soldiers killing themselves. I said, where? I said, is it in Nigeria or where? Or somewhere else? He said, right in Nigeria here. He said, I was fearful. He said, ah. And he said, it's so terrifying. I said, well, we have to pray. I said, this is the work God has committed. We need to pray for Nigeria. I said, since this year started, I've made up my mind to continue to pray for Nigeria every day. And therefore, let's join our hands together and begin to intercede and pray for Nigeria. Mo wi pe ohun re awon jagunjagun lori omi ti won bere si ni ja won si bere si ni para won pe ogun bi igba to je pe ogun sele to je ko le be to don wa pe ruba ohun gidi gan bo se se won be awon baba wa bere lowo re pe ni ibo ni se ni Nigeria yi ni abi ni ilu bomi oni ni orile de Nigeria yi gan ni o je ohun to ba ni leru lopolopo lati bere odun ikede re ni mo ti pinu ninu okan mi lati ma se pe fun orile ede ye mo ni nitori na o je si every day. Gbe lojojumo ni mo tin sipe fun orilede Nigeria pe ise ti Olorun gbele wa lowo re nitori na e je ki a fowo so wopo ati fowo so wopo lati ma gbadura fun orilede ye. We pray for a very long time. Awa gbadura fun igba to pipe. We didn't pray any other prayer. A o gbadura miran rara. We prayed. A gbadura. All the children we prayed. Emi atawon mo gbadura. After the prayer. Leyin adura. He said,
I saw something again. O tun wi pe mo tun ri nkan miran. I didn't even ask of him. I thought, I assume that God has answered our prayer. Mi o ti e bere lawe sugbon mo ni ireti pe Olorun ti dawun adura na. He said, Daddy, I saw something again. O wi pe baba mo tun ri nkan miran. I said, what is it? Mo wi pe kini. He said, when we were praying, bébé a ṣe ń gbàdúrà. He saw somebody. Òun rí ẹnìkan. A man. Ọkùnrin. Crying. Ó sunkún. Weeping. Ó sunkún. He said he wondered, what is it? Bó wá yà ọ́ lẹ́nu pé kí ni eléyìí. He said he was groaning, lamenting, saying, Nigerian sin is too much. Nigerian sin is too much. The person was just crying, weeping. He said he was afraid. I said, that is it. Problem of Nigeria. That is the problem of sin, and therefore we need to call the nation to repentance. And coincidentally, I was on a telecast program on the 31st. They themselves invited me. And was it? No, sorry. That was Monday before, that's the last Monday of the year. They invited me on telecast program. I said to declare, I said, well, God told me that Nigerians should declare fasting and prayer on the last day of this year, that is 31st. And I explained briefly as the time permits. But I know that some people will not take it seriously. Nigeria problem. And I'm not, and that is Buhari's problem. We need to do something. A nilo lati se nkan tori pe ni iran keji ti Olorun fun won o wa ri wi pe okunrin yo sunkun gidi gan to npo rere akun wi pe ese orilede ye o ti poju pe ese orilede yo ti po lapoju ni ibamu re ni ojo aje to keyin ninu odun 2015 mo wa ni ori amo ma oran fun awon gan won fi wi pe mi lati wa mo si so fun opo Olorun ni pe ki akede awe fun orilede ni ojo kokande ni ogbon osu ti o keyin ninu odun 2015 mo mo wi pe awon kan wa fowo yepere mu o tumo si wi pe a nilo lati se nkan. And unfortunately, I happened to go out on Sunday morning before I come back to the service. I was led to buy some copies of dailies. I saw on the front, right on the front page, some prophet prophesying that Nigeria will divide, and therefore the prophet is like saying, it is the will of God, whereas it's not so at all. And all these evil prophecies over this nation, we need to pray against it, otherwise. A nilo lati gbadura lori gbogbo awon asotele ibi ti awon kan so nipa ti orilede yi tori pe ni ojo isinmi mo jade ni owuro mo jade mo si wari iwe iroyin ti mo ra ninu iwe iroyin ni waju re ni awon ti won so asotele sibe pe orilede Nigeria o ma pin si meji. Pray the Lord. Hallelujah. We want to pray. A fe gbadura. But before we pray, ṣugbọn ki a to gbadura, let's go into the scripture. Ẹ jẹ́ kí a lọ sínú ìwé mímọ́. As the Spirit of God lay it in my heart. Bí àmì Ọlọ́run ṣe fi sí mi lọ́kàn. Let's open our Bible to the book of Daniel chapter 9. Ẹ já sí Bíbélì wá sínú ìwé Dánielì orí kẹsàn-án. And we'll read few verses there. A ó sì ka ẹsẹ̀ mélòó kan níbẹ̀. Daniel, the book of Daniel chapter 9, beginning from verse 3. Ìwé Daniel orí kẹsàn-án bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kẹta. And I set my face unto the Lord God to seek by prayer and supplication with fasting and sackcloth and ashes. And I pray unto the Lord my God and made my confession and said, O Lord, the great and dreadful God, keeping the covenant and mercy to them that love him and to them that keep his commandments. Verse 5. We have sinned and have we have sinned and have committed iniquity and have done wickedly and have rebelled even
by departing from thy precepts and from thy judgments. Ye Daniel ori keson lati ese keta emi si koju mi si Oluwa Olorun lati ma saferi nipa adura ati ebe pelu awe ninu aso ofo ati eru emi si gbadura si Oluwa Olorun mi mo si jewo ese mi mo si wi pe Oluwa iwo Olorun ti o tobi ti o si ni eru ti npa majemo ati anumo fun awon ti o fe ati fun awon ti o pa ofin re mo ese karun awa ti se awa si ti da ese awa si ti se buburu gidigidi awa si ti sote ani nipa kikuro ninu eko re ati idajo re. Amen. Amen. Because of time, nitori akoko wa, we will not be able to cover other passages. We want to pray for Nigeria. Affect Badura for really the Nigeria. As Daniel prayed for his country, for his nation, and God hearkened to his voice. Be Daniel is Sheikh Badura for really the Teresi or Lauren Sigbo Omure. Now I want to tell us this. Professor, you from where? Just as that boy saw it. That's exactly what God has been telling me from time to time for years, saying the sin of Nigeria is worse than that of Sodom and Gomorrah. Bi Olorun se nba mi so lati igba de igba fun opolopo dun re pe ese orilede Nigeria o boroju ti Sodom ati Gomorrah lo. Nigeria is wallowing in sin. Bi Nigeria nluwe ninu ese. And yet, sibe, to compound the situation, lati wa dakun isoro na, what happened? Ki lo sele? Nigerian preachers fail to see this. They believe that God wants to make every church member, every Christian millionaires. Àwọn oníwàásù àwọn ìránṣẹ́ Ọlọ́run wọ́n kùnà láti ríran rí eléyìí ṣùgbọ́n wọ́n gbàgbọ́ wípé Ọlọ́run fẹ́ sọ gbogbo ọmọ ọ̀jọ́ di millionaire. Prosperity without godliness, prosperity without righteous living, prosperity without holiness, prosperity without true repentance is not scriptural. Pe iserere laisi iwa bi Olorun ninu re, iserere laisi ododo, iserere laisi iwa mimo ti ko si Olorun ninu re pe ko ba bibeli mu. If your pastor, your GO is emphasizing your material prosperity while you are reveling in sin, it's not helping you, not telling you the truth. You are your preacher. I am sorry for you. By his grace, I will tell you the truth, no matter who you are, no matter what the devil may do, and I'm ready to sacrifice my life for this. All of us, we need to repent. Even the preachers, pastors, GOs, we need to repent. Otherwise, we will see the, we will reap what we sow, what we are sowing. Ti olùṣọ́àgùtàn rẹ oníwàásù tí wọn kò bá sọ òtítọ́ fún ọ tí wọn ò wàásù nípa ẹ̀ṣẹ̀ fún ọ èmi á sọ òtítọ́ fún ọ torí pé èmi ti pinnu láti fi ẹ̀mí mi lélẹ̀ fún iṣẹ́ náà torí pé gbogbo wa pátá àwọn oníwàásù wọn nílò láti ronú pìwàdà láì jẹ́ bẹ́ẹ̀ a ó ka ohun tí a bá gbìn. Praise the Lord. Hallelujah. Building golden cathedrals will not solve the problem in Nigeria. Building what we have, CAF meetings from here to London does not solve the problem of Nigeria, but repentance from sin, calling for holiness, holiness. That is the solution, and God demands this from every one of us. Otherwise, we will face the consequence. Kíkọ́ ilé ńlá pẹ̀lú wúrà, kíkọ́ ibi ìpàgọ́ ńlá láti bí lọ sí ìlú sí ìlú òyìnbó kò ń ṣe ọ̀nà àbáyọ sí ìṣòro tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí kò ṣe ìrònú pìwàdà ni Ọlọ́run béèrè lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa, ìgbé ayé ìwà mímọ́ láì jẹ́ bẹ́ẹ̀ a ó ká ohun tí a bá gbìn. Let's go to that passage again. Ajá padà sí ẹsẹ̀ ọ̀rọ̀ Bíbélì yàn. Chapter 9. Orí kẹsàn-án. Verse 17. Ese keta dini ogun.
Okay, begin from verse 16. Lati ese kerin din ni ogun. O Lord, according to all thy righteousness, I beseech thee, let thy anger and thy fury be turned away from thy city Nigeria. Amen. Thy holy mountain. Amen. Because for our sins and for the iniquity of our fathers, Nigeria and thy people have become a reproach to all that are about us. Now therefore, O Lord, O our God, hear the prayer of thy servant, that is, we, your children, your people, and his supplication, and cause thy face to shine upon Nigeria. Amen. That is desolate for the Lord's sake. Oluwa, gege bi gbogbo dodo re looto je ki ibinu ati irunu re yi kuro lori Nigeria ilu re oke mimo re nitori ese wa ati ese awon baba wa ni Nigeria ati awon eniyan re fidi egan si gbogbo awon ti o yi wa ka nje nitori na Olorun wa gbo adura omo odo re ati ebe re ki o si mu ki oju re ki o mole si ibi mimo re Nigeria ti o da oro nitori ti Oluwa. Praise the Lord. Hallelujah. That is the scripture. That is the scripture. And that is the express word of God. O si je oro Olorun to jade tara. That is the mind of God concerning every one of his children, concerning his people. Before the end of this year, or at the beginning of this year, I know your pastor, your prophet, whatever you may call him or her, must have been prophesying that this year is going to be a year of this guy, there will be prosperity, you do this, prosperity. Without repentance is not scriptural. God demands righteous living. Olorun bere igbe aye ododo. He wants us to change. O fe ki aye pada. He wants us to repent. O fe ki a ronu pe wada. Then there will be prosperity. There will be peace. Alafia yowa. And Nigeria will move forward. Orile de Nigeria yo si tesiwaju. Let's rise on our feet. Eje ki a dije. Are you concerned? Show wa kan bi. Nigeria is a nation about to perish. Orile de Nigeria je orile ede to se tan lati parun. The solution of Nigeria is repentance from sin. Ona bayo si isoro orilede Nigeria na ni ironu pe wada kuro ninu ese. Nigeria need revival of holiness, revival of true repentance, revival of righteous living. That is the only solution. Nigeria nilo isoji si ironu pe wada toto isoji igaye ododo ohun ni ona bayo kan soso si orilede ye. Don't let any prophet, prophetess, or whatever they may call themselves deceive you. Nigeria is a nation about to perish. The solution of Nigeria is revival. Ma se je ki owo ni kokan ko ton je tabi ajire ra bolu shogun to kokan ko ton je orilede Nigeria na ko na bayo kokan soso si orilede Nigeria na ni isoji tori pe Nigeria se tan lati parun. God told me. Olorun so fun mi. All the preachers, ministers, gospel ministers must repent. He wants me to repent. He wants me to change. He wants me to deliver my friend, myself from sin or covetousness. He wants me to say the truth, to hammer the truth, no matter whose horse is God. He wants me to change. Likewise,
you and every one of us. Wo fe ki ronu pada ki para mi kuro ninu ese oju kokoro ki si ma so gbogbo titan bakan na lo fe ki iwo na ki ronu pada ki o si yi pada pelu. Are you ready to change? Jo setan lati yi pada bi. Are you ready to repent? Jo setan lati ronu pada. There lies our prosperity and peace. Ibe ni serere wa ati alaafia wa wa. I am telling you the truth. Mo so ti so fun o. Ah! O ka sirika. Thus says the Lord. Bayi ni Oluwa wi. My people. Eyin eniyan mi. Confess the sin of Nigeria. E jawo ise orilede Nigeria. As my servant Daniel confessed. Gege bi iranse mi Daniel se jewo. And I will have mercy. Emi o si sanu. Seraphos. Ni Oluwa awon ogun wi. Peace be unto you. Alaafia fun yin. You got a message? Soro na yin wa. Let's begin to confess the sin of Nigeria. Eje ki a bere si ni jewo ise orilede Nigeria. As Daniel confessed the sin of his nation. Bi Daniel se jewo ise orilede re. And God intervened. Olorun si da si. Let's also confess the sin of Nigeria that God might intervene as well. Eje ki a bere si ni jewo ise Nigeria bi Olorun yo se da si pelu. God has not changed. Olorun o yi pada. And the word of God is yea and amen. Oro Olorun ami be ni pelu. His word is eternal. Oro re wa ti se lai. Cannot change. Ko le yi pada. God always stand by his word. Olorun ma duro si oro re. Let's confess our sin. Mo fe je ki a jewo ise wa. As Nigerians. Yes, then, Nigeria. Then God will forgive. Olorun yo si dariji. Ore ka sirika. Yes. Ra kore ka sirika soko bisida. Ra kore ka sirika soko bisida. Ra kore ka sirika soko bisida. Oh, kore ka sirika soko soko bisida ba. Ere ke kore ka sirika sida sida ba. Ore ka sirika soko bisida ba. Ore ka sirika soko bisida ba. Ere ke kore ka sirika soko soko bisida ba. Ra kore ka sirika soko bisida ba. Ereke puri ka siri ku suko busidaba. Ra kuri ka siri ka sidaba. Ereke puri ka siri ku suko busida. Ra kuri ka siri ku suko busida. Ra kuri ka siri ku suko busida. Ereke puri ka siri ku suko busida. Ra kuri ka siri ku suko busida. Ra kuri ka siri ku suko busida. Ra kuri ka siri ku suko busida. Ereke puri ka siri ku suko busida. Ra kuri ka siri ka sidaba. Ra kuri ka siri ku suko busidaba. Ra kuri ka siko soko busida ba. Ra kuri ka siko soko busida. Aha. Yes. Benny. Yes. Benny. Let's confess our sin as Nigerian wholeheartedly that God might forgive. Eje ki a jawo ise wa ati ise Nigeria tokan tokan Olorun yo si dariji. Oh. Ori ka siri ka siri. What we need is repentance from sin. Repentance from sin as a nation, as a nation, as Nigerians. Ohun ti a nilo na ni ironu pada kuro ninu ese gege bi orilede ati gege bi Nigeria. Yes. Yes. Bene. Yes. Bene. Yes. Bene. Yes. Bene. Yes. Bene. Ore ka siri ku soko busida ba. Ra kuri ka siri ku soko busida ba. Ore ka siri ku soko busida ba. Ere ke puri ka siri ku soko busida ba. Ra kuri ka siri ku soko busida. Ra kuri ka siri ku soko busida. Ra kuri ka siri ku soko busida. Ra kuri ka siri ku soko busida ba. Amen. Amen. Ah ah. Urka siri ku suko busida ba. Urka siri ku suko busida ba. Ah ah. You committed abortion. O seyun. This new year you committed abortion. This new year. This new year. This new year. Ninu odun susu ti a wa yi o seyun. All eyes closed. Gbogbo oju ko wa ni didi. All eyes closed. Gbogbo oju ko wa ni didi. Everybody. Gbogbo eniyan. If you are the one. To ba je iwo ni eni na. I beseech mercy of God, don't deceive yourself. Don't cover yourself when God has not covered you.
mo fi yon olorun be o ma se bo ara re ni igba ti olorun o bo. I want to see your hands up. Mo fe ri owo re loke. Raise it up, please. Na owo re soke. Quickly. Ni kia kia. Wave it, I want to see it. Ju owo na mo fe ri. Ushers, quickly, anybody? Let's sit up quickly. If you know this, I will not pray. Nobody. You are playing with fire. What fire, not sure. Quickly, quickly, quickly. Nikia kia. Ushers, anybody? Okay. my shoe. Is it pity? Kurika sairiko sukro ka sairiko suko bisidaba. Rakurika pairika siriko suko bisidaba. Rakurika siriko suko bisida. Oraka siriko suko bisida. Oraka the one you did last year. Eyi to se ni odun to koja. Just last year. Ni odun to koja. You have a lot of them. Won po. Wherever you are, just wave your hand wherever you are. Draw water and make it your bawa. Quickly, wherever you are. Quickly. How many of them raise up their hands? Ushers, only the ushers. Okay. How many? Okay, put down your hand. Because you don't cover your sin, the Lord will not disgrace you. I say you shall not be disgraced in the name of Jesus. And the Lord will have mercy on you. Amen. Please, for your own good, don't do it again because it's a sin of murder. Nitori ti a fun ire ara re jowo ma se be mo tori pe ese ipaniyan ni. That smoker. Eni to mo siga ni. That smoker. Eni to mo siga. That is ready to repent. To se ton lati ro ni pe wada. Oraka, you are here. You are here. O wa nibi. Oh, eyes closed. Gbogbo ju ko wa ni didi. Just raise up your hand. Juna owo re soke. Quickly. Don't waste our time. Ni kia kia ma fi akoko wa sofo. Quickly. Quickly. Okay. Put down your hand. God bless you. Today, from today, your life shall not be the same again. Amen. From today, Oraka Sirik, you have received power to see no more. Amen. In the name of Jesus. Amen. Rakurika Sairiko Sokroka Shiriko Sokobu Sidaba. Rakurika Sirik Sokobu Sidaba. Yes. Begin to talk to him concerning your challenges. Begin to talk to him concerning your challenges. Baba soro nipa ipenija re bayi. Yes. Begin to talk to God concerning your challenges. Baba Olorun soro nipa ipenija re. Begin to talk to him concerning your challenges. Baba soro nipa ipenija re. And the Lord will have mercy on you. Olorun yo si sanu fun o. Oraka siriku soko busu. Talk to him concerning your challenges. Ba soro. Talk to him concerning your challenges. Ba soro. Talk to him concerning your challenges. Ba soro nipa ipenija re. Talk to him concerning your challenges. Ba soro nipa awon to doju ko. And the Lord will surprise you. Rakurika siriku soko bisida. Rakurika siriku soko bisida. Ereke purika siriku soko bisida. Rakurika siriku soko bisida. Rakurika siriku soko bisida. Ereke purika siriku soko bisida. Rakurika siriku soko bisida. Oraka siriku soko bisida. Rakurika siriku soko bisida. Aha. Yes. Talk to him right now. Talk to him.
Basoro. Talk to him. Talk to him. Basoro. Talk to him concerning your challenges. Basoro nipa won to doju kan. Ah, the Lord will surprise you. Olua yo si ya o lenu. The Lord will have mercy on you. Yo si shanu fun o. Rakore katsari kusoko bisida. Rakore katsari kusoko bisida. Rakore katsari kusoko bisida. Rakore katsari kusoko bisida. Ore katsari kusoko bisida. Ore katsari yes. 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 Talk to him. Basoro. The Lord will surprise you. Ore kas as you make up your mind. Olorun yo si ya lenu bi o ba se pinu ni okan re. Ore kas fere ko soko bi sida. Rakure kas fere ko soko bi sida. Kaire ko soko bi sida. Rakure kas fere ko soko bi sida. Rakure kas fere ko soko bi sida. Chiri ko soko bi sida. Aha. Ore ka siri ko soko bi sida. Kore ka siri ko soko bi sida.
Today, I've promised I am the Lord that promises that cannot fail. If my people who are called by my name, if they will pray unto me and they will humble themselves, which you have done this morning, and I'm very, very pleased with you. If my people who are called by my name will pray unto me, humble themselves, and I, the Lord, I will hear from heaven, I will forgive, I will pardon, which I've done this morning. I congratulate you. Those of you that are here today and you have confessed your sins, even concerning this nation, we have confessed the sins, even of our forefathers, your own sins as well. I've heard you this morning, and according to your heart's desire, so I will grant. Amen. Concerning this nation, Nigeria, I will grant. Amen. But continue to pray unto me. Continue to pray unto me, even in your closet. Continue to pray. I've spared this part of this country. I've spared this part of Nigeria so that they can pray for what is going on in the north. So that they can pray for what is going on in the north. And if you fail, you will incur my wrath. But as you have done this money, I've heard you, and I will spare this nation. Mm. If and only if you continue to pray unto me, you continue to forsake your sins and your iniquities, even in your families. Your families, sin no more. You have confessed this money, sin no more, so that you can enjoy the blessings I have for you this year. All of you that are here this morning, I'm here in my power, in my majesty. And those that will open up their heart unto me today, they will have divine encounter with me. Amen. Divine encounter with my power. Amen. That power will deliver the oppressed this morning. Amen. That power will set the captive free this morning. Amen. That power will forgive sins this morning. Amen. That power will deliver the oppressed this morning. Amen. And I will visit as many that are ready for me. So, be ready for me this morning. Be ready for my visitation this morning. Set your heart free from iniquities. Set your heart free from sins, and I will visit you. Amen. I say I will visit you. Amen. I am the Lord that has spoken, and I will perform it. Amen. Even today, I will perform it. Amen. In your life, I will perform it. Amen. In your family, I will perform it. Amen. And in this church, on this mountain, I will continue to perform it. Amen. And it shall be well with you. Amen. Continue serving me this year. Continue worshiping me this year in holiness, righteousness, and purity of life. And you will enjoy my blessings, says the Lord of hosts. Peace be unto you all. Amen. Thank you, Jesus. Amen. Amen. Do you believe that God has
share his mind with us? Ǹjẹ́ ìgbàgbọ́ pé Ọlọ́run ti bá wa sọ ọkàn rẹ̀? Do you believe God has shared mine with you? Ǹjẹ́ ìgbàgbọ́ pé Ọlọ́run ti bá ọ sọ ọkàn rẹ̀? Do you believe that God loves you? Ǹjẹ́ ìgbàgbọ́ pé Ọlọ́run fẹ́ràn rẹ̀? And God has something special for you this year. Ọlọ́run sì ní ohun pàtàkì fún ọ nínú ọdún yìí. No matter what the economy may dictate. Kò ní fi ṣe ohunkóhun tí ọrọ̀ ajé ò bá a máa sọ. Our budget is not here but in heaven. Ètò ìṣúná wo wa kò sí nínú ayé yìí bí kò ṣe ní ọ̀run. There is abundance for those that obey his word this year. Ẹ̀kúnrẹ́rẹ́ sì wà fún àwọn tí wọ́n bá gbọ́ràn sí òfin rẹ̀ nínú ọdún yìí. And you will not suffer, you not lack any good thing. Kò sí rẹ ni bẹ́ẹ̀ ò ní jìyà, kò sí ní ṣaláì ní ohun rere kankan. He will begin to make a way for you where there will be no way. Yóò bẹ̀rẹ̀ sí ní lànà fún ọ níbi tí kò sí ọ̀nà. And his security is sure upon you and your family. Ààbò rẹ̀ sì wá dájú lórí ìwà àti ìdílé rẹ̀. Do you believe? Ǹjẹ́ o gbàgbọ́? If you believe. Tó bá gbàgbọ́. Begin to bless him. Bẹ̀rẹ̀ sí ní fi ìbùkún fún. Keep going to his name. Fi ìbùkún fórúkọ mímọ rẹ̀. And whatever you could not before begin to do it right now. Ohunkóhun tí o sì lè ṣe tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n. And the Lord will surprise you instantly. Olúwa yóò sì yà ọ́ lẹ́nu lẹ́sẹ̀kẹsẹ̀. Whatever you could not before begin to do right now. Ohunkóhun tí o lè ṣe tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe. Anything at all. Ohunkóhun tí kò bá jẹ́. Because he has set us free from every yoke of bondage. Torí pé ó ti tún wa sílẹ̀ kúrò nínú gbogbo àjàgà èdè. He has started to make a way for us where there has been no way. Ó ti bẹ̀rẹ̀ sí ní lànà fún wa níbi tó dàbí ẹni pé kò sí ọ̀nà. And there is abundance to as many as are ready to obey his word to the letter. Fún iye àwọn tí wọ́n bá ṣetán láti gbọ́ràn sí ọ̀rọ̀ rẹ̀ ní kíkún. Let's appreciate you. Ẹ jẹ́ ká fi ìmoore wọ̀n fún. And whatever you could not before begin to do right now, do it very well. Ohunkóhun tó o bá sì lè ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n báyìí. Oh yes. Bẹ́ẹ̀ni. Thank you, Jesus. Jésù ò ṣe. Thank you, Jesus. Jésù ò ṣe. Thank you. Those that are sitting down, they to rise on their feet. Àwọn tí wọ́n jókòó kọ́ dìde dúró. Yes. Rakuri kasairi kò sókòó kasairi kò sókòó. Anything you could not begin to do right now. Ohunkóhun tó o lè ṣe tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n. And there is instant miracle for you. Ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀ wà fún ọ báyìí. Bẹ́ẹ̀ni. I can assure you. Mo lè fi dá ọ lójú. The Lord has done it. Olúwa ti ṣe. The Lord has done it. Olúwa ti ṣe. I say the Lord has done it. Mo wí pé Olúwa ti ṣe. Believe. Gbàgbọ́. Believe. Gbàgbọ́. Believe. Gbàgbọ́. Believe. Gbàgbọ́. Believe. Gbàgbọ́. And ye shall see the glory of God. Ìwọ yóò sì rí ògbọ́ Ọlọ́run. Thank you, Jesus. Jésù ò ṣe. Thank you, Jesus. Jésù ò ṣe. Anything you could not before begin to do right now. Ohunkóhun tó o lè ṣe tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí. Anything at all. Ohunkóhun tí kò bá jẹ́. Do it very well. Ṣé dáradára. Oh yes. You have received your breakthrough. O ti gba àlùyọ rẹ. Yes. Bẹ́ẹ̀ni. Thank you, Jesus. Jésù ò ṣe. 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 Oh yes. Bẹ́ẹ̀ni. He has started with us this new year in a great way. Ó ti bẹ̀rẹ̀ pẹ̀lú wa nínú ọdún ní ọ̀nà tó ní agbára. He has started to deal with us in a new dimension. Ó ti bẹ̀rẹ̀ sí ní bá wa lò ní ọ̀pẹ ní ìpele tuntun mìíràn. Because this year is your year of fulfillment. Torí pé ọdún yìí jẹ́ ọdún ìmúṣẹ rẹ. Bẹ́ẹ̀ni. Rakuri kasiri kosokobo sidaba. As you have made up my mind to begin to serve it in spirit and in truth. Níwọ̀n ìgbà tó ti pinnu láti máa sìn nínú ẹ̀mí àti òtítọ́. Bẹ́ẹ̀ni. Thank you, Jesus. Jésù ò ṣe. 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 Bẹ́ẹ̀ni. Oh yes. Bẹ́ẹ̀ni. Every sickness has disappeared. Ó gba àwọn àìsàn ti pòórá báyìí. You have received your healing. Ó ti gba ìwòsàn rẹ. You have received your healing. Ó ti gba ìwòsàn rẹ. I say you have received your healing. Ó ti gba ìwòsàn rẹ. You have received your breakthrough. Ó ti gba àlùyọ rẹ. And you have received your deliverance. Ó sì ti gba ìtúsílẹ̀ rẹ. Oh yes, thank you, Jesus. Bẹ́ẹ̀ni, Jésù ṣe. He has healed some people right now. Ó ti wọ àwọn kan sàn báyìí. Oh yes.
Bene. He has healed some people right now. O ti wo awon kan san nisisin. He has delivered some people right now. O ti tu awon kan sile baye. They know it. Wo awon na mo. Ah yes, if you know it. Ti o ba mo. If you know it. Ti o fa re mo. Wherever you are. Ne be kebe ti o ba wa. Just rush to the front. Sare si waju. Wherever you are. Ne be kebe ti o ba wa. Just rush to the front. Sare si waju. No deceit, no manipulation. Ko si eto, ko si si ayene ke kankan. No deceit, no manipulation. Ko si ayene ke kankan, ko si si eto kankan. Rakuri kasairi kaside kaba. Rakuri kasairi kaside kata. If you know it, just rush to the front. Si wa fura re ba mo, sare si waju. You know it, just rush to the front. O mo fura re, sare si waju. You know it, just rush to the front. O mo fura re, sare si waju. We are not manipulating anybody to come forward. Ah, o fi ayene ke mo enikeni lati jade wa si waju. Nobody is forcing you to come forward. Ko se enikeni to fi pa mo pe ko jade si waju. But if you know it. Si ba fti wa fura re ba mo. Just rush to the front. Sare si waju. Rakure kasiri kusuko busidaba. Rakure kasiri kusuko busidaba. Rakure kasiri kusuko busidaba. Rakure kasiri kusuko busidaba. Rakure ore kasiri kateka busidaba. Rakure kasiri kasidaba. Ore aha. Bene. Aha. Bene. Aha. Bene. Aha. Bene. Or, amen. Amen. Though you may see the message as not, it's not a physical miracle. It's just an, it's a plea. It's a prayer of intercession for that country, Nigeria. And yet, there is no miracle that does not do through that message. Ole wo oro Olorun si agba wi pe boya o je ti isipe fun orile de Nigeria ni pe ki se fun iyanu ojukoroju sugbon mo so fun wi pe iyanu sele nipasẹ oro ye. But by his grace. Sugbon nipa ori ofe re. He has made a covenant with me. O ti ba mi da ma je mu. That he will not give me any message without confirming it. Pe ko ni fun mi ni oro kankan lai je ko fidi re mule. With signs and wonders. Pẹ̀lú iṣẹ́ mi àti iṣẹ́ ìyanu. With instant miracles. Pẹ̀lú ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀. It may be on repentance, may be on salvation, may be on holiness, it may be on faith, but immediately that will be confirmed with signs and wonders. Because he has promised that he begin to corner the word of my mouth than before. Ọ̀rọ̀ náà lè jẹ́ lórí ìrònú pé wàdà ni tàbí fún ìgbàlá ọkàn tàbí bóyá fún ìgbàgbọ́ ni pé òun yóò fi ìdí rẹ̀ múlẹ̀ pẹ̀lú iṣẹ́ mi àti iṣẹ́ ìyanu torí pé ó ti ṣèlérí pé òun yóò máa bu ọlá fún ọ̀rọ̀ ẹnu mi ju tàtẹ̀yìnwá lọ. You will see what will happen right now. Ó rí ohun tí yóò ṣẹlẹ̀ báyìí. You may assume it's a joke. O lè máa wo pé bóyá eré ni. You will see, you shall witness, you shall see it. Ìwọ fúnra rẹ yóò rí. With your physical eyes, you witness it. Pẹ̀lú ojú rẹ ní kòrókòró. I will read just one verse. Màá kàn ka ẹsẹ̀ ọ̀rọ̀ Bíbélì kan. If God to come, if he fail to confirm his word. Tó bá kùnà láti fi ìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀. With signs and wonders. Pẹ̀lú iṣẹ́ mi àti iṣẹ́ ìyanu. He has not called me. A jẹ pé kò pè mí. Daniel chapter 9. Ìwé Daniel orí kẹsàn-án. I read just one verse. Màá kàn ka ẹsẹ̀ ọ̀rọ̀ Bíbélì kan. Verse 3. Ẹsẹ̀ kẹta. And I set my face unto the Lord God, and seek by prayer and supplications, with fasting and sackcloth and ashes. Èmi sì kọjú mi sí Olúwa Ọlọ́run láti máa ṣàfẹ́rí nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ààwẹ̀ nínú aṣọ ọ̀fọ̀ àti eérú. And I pray unto the Lord my God and made my confession and said, O Lord, the great and dreadful God, keeping the covenant and mercy to them that love him and to them that keep his commandments. Èmi sì gbàdúrà sí Olúwa Ọlọ́run mi, mo sì ṣe ìjẹ́wọ́ mi, mo sì wí pé, Olúwa, ìwọ Ọlọ́run tí ó tóbi, tí ó sì ní ẹ̀rù, tí ń pa májẹ̀mú àti àánú mọ́ fún àwọn tí ó fẹ́ àti fún àwọn tí ó pa òfin rẹ̀ mọ́. That is the first, that is three, verse 3 and 4. Ní ẹsẹ̀ kẹta àti ìkẹrin. Which is the beginning of his prayer. Ètò jẹ́ ìbẹ̀rẹ̀ àdúrà rẹ̀.
You see the setting of that prayer. Àwọn ibi ó ṣe bẹ̀rẹ̀ àdúrà yìí. Is prophetic. Ó jẹ́ èyí tí ó tọwọ́ ẹ̀mí mímọ́ darí. Is by the leading of Holy Spirit. Ẹ̀mí mímọ́ ló darí rẹ̀. It's not a carnal prayer point. Kò ń ṣe àdúrà láti inú ẹran ara. It's not a carnal request. Kì í ṣe ẹ̀bẹ̀ láti inú ẹran ara. But inspirational prayer. Ṣùgbọ́n èyí tí ẹ̀mí mímọ́ ru sókè láti gbà. Yes. Yes. Bẹ́ẹ̀ni. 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 Aha. Aha. Bẹ́ẹ̀ni. Something is happening now. Nǹkan kan ṣẹlẹ̀ báyìí. The Lord is confirming his word with signs and wonders. Ọlọ́run fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ pẹ̀lú iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Aha. Bẹ́ẹ̀ni. Aha. Bẹ́ẹ̀ni. Yes. Bẹ́ẹ̀ni. Aha. Bẹ́ẹ̀ni. Yes. Bẹ́ẹ̀ni. So people are receiving instant healing right now. Àwọn kan gba ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí. Instant deliverance. Ìtúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Instant miracle. Ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀. The Lord is confirming his word with signs and wonders. Ọlọ́run fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ pẹ̀lú iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Aha. Bẹ́ẹ̀ni. Aha. Bẹ́ẹ̀ni. Aha. Bẹ́ẹ̀ni. Aha. Bẹ́ẹ̀ni. Hurikas. Hurikas. Sirika tukobu sidaba. Aha. Aha. Bẹ́ẹ̀ni. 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 Instant miracle. Ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀. Instant healing. Ìtúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Instant deliverance. Ìtúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Yes. Bẹ́ẹ̀ni. Kúrika tárika. Aha. Bẹ́ẹ̀ni. Aha. Bẹ́ẹ̀ni. More miracles. Ìyanu. More miracles. Ọ̀pọ̀ ìyanu ṣe. Oh yes. Bẹ́ẹ̀ni. Thank you, Jesus. Jésù ṣe. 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 Hey, Jesus' name we pray. Amen. You can testify to an instant miracle. You can testify to an instant miracle. Wherever you are, just put up your hand. Ole, Jerry, see, iṣẹ́ ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀ nínú ayé rẹ̀ níbikíbi tí o bá wà náwó sókè. Ṣé sísin ni sir? Ma, okay, ma. Quickly. Praise the Lord! Mi le na owó ìsókè rárá, kò ṣe na sókè láti bí ọ̀sẹ̀ bí méjì. Mo dẹ̀ ni mo gbé sókè yìí. Mo dúpẹ́ lọ́wọ́ Olúwa. Ẹ lè gbé sókè láti bí ọ̀sẹ̀ méjì. Ah, ó ti tọ́ ọ̀sẹ̀ mi tẹ̀ lè na sókè. Mi lè na sókè rárá. Ṣùgbọ́n sìn. Olúwa ṣeun. Ọyá ìjú ọwọ́ náà. Mama is saying for the past 2 weeks she cannot raise up the right hand, but she be able to raise it up now. Amen. Amen. Any other person? Instant miracle. Ìyanu tí ó ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Kó tó di pé àbẹ̀ sí gbàdúrà yẹn inú mi, ṣùgbọ́n bá ṣe bẹ̀ sí gbàdúrà yìí, wọ́n á rí pé mi gbúròó tó jọ bẹ́ẹ̀ mọ̀. Praise the Lord. Mama is testifying that she was having stomach ache before the prayer and now she could, the stomach ache has disappeared. Any other? Quickly. Praise the Lord. Kí n tó débí ní àárọ̀ èmi ò lè rìn dáadáa. Mo kàn lọ bá ọ̀rẹ́ mi ńlé ni lọ bá ní àwọn ń bọ̀ nínú prayer mo ní let's go together. So mo rẹ̀ débí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo ti ń sún ẹsẹ̀ yẹn débí ni ṣùgbọ́n nísìnyí. Ó tó gbà ó rí mà. Ó ti tó bíi 3 weeks nísìnyí. Ah. Before December 19th. Ah. Ni ìṣẹ̀lẹ̀ about 11 or 12. Ah. Church ní ẹsẹ̀ yẹn mo já sínú gọ́tà ni. Ah, sorry. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo lè gbé dada báyìí. Àtúbọ̀ ṣe dada. Ẹ̀yin Olúwa lógo. Àmọ́ mi testifying concerning the leg for the past 3 weeks she could not walk properly but now she could walk properly.
modu eba mi ki haleluya haleluya eba mi ki haleluya haleluya eyin oba won ba logo o ti to bi osu meta abo ti won ti ta ota mi lo fa mi o ni alafia sugbon ba se wa bi waju olorun awon kan to njade lara mi bi mo se mi inira ni fun ota mi ati rin gan sugbon ba se wa bi awon kan kan jade lara mi o kan jade lara mi tori die ye ba yin oba awon oba logo ogo our father here is testifying to the glory of God that for the past 3.5 months she received her role. Since then she could not get herself, she could not get herself, could not breathe very well, but now God has taken control. If any little one are lying, even this our daddy here that's a pastor, can he also lie? Amen. I'm banning now, it's okay, yeah. Praise the Lord. Hallelujah. Mo dupe lowo Olorun. Mo ro pe gbogbo eyan lo ma ri pe mo duro daada bayi. Ngba ti mo nbo. Mi o le rin daada. So, ngba ti mo de nu moto. Mo joko ni. Tin ba de ti joko bayi ati dide wahala lo ma je. Fun idi pe ni jeta ngba ti mo nbo ni church. Okada o gbe won subu. Kin se mi lo gbe subu to gbe won subu ese mejeji ko je ese mo so mi o le fi rin daada mi o le joko tin ba joko o ma ma ro mi tin ba duro ma ma ro mi igba ti mo wa de bi te awon dadi ni ka jade sita ka wa jeri si agbara Olorun pe nkan yen ni kin joko tin ba joko ise iyanu yo ni ko ni se bi han ba fi dide wa igba ti mo wa de bi wa owo pa ese mi mo fin ra mo fin se o lo mu mi duro bayi mo te le ko di bi pa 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 tori tele mi o de lo de le kule so agbara lo ni nisinsin na ni Olorun se iyanu. Father is testifying to an instant miracle that took place in the body. Yeah, he had an acid or car accident on Tuesday that causes pain in the body and in the leg, could not sit down, could not stand, but now he's able to stand. As we are standing outside there, the Lord healed him completely. Tapi hospital don't tell report pe ejo o bye mo bi one doctor afa charge to 500 naira eniya. Jesus she abi o se. Has Jesus not done it? Jesus she abi o se. Has Jesus not done it? Let's appreciate it. For the great and mighty things. Let's appreciate it. Tori mo so fawo osise kan lenu ojo meta. I told some workers of recent. Mo ni baba so pe ki ma behave si won anyhow. And that God told me that I should not misbehave to him anyhow. Mo ni mo so fun won pe Jesus ni mo fe. I told them that I'm married to Jesus. Bi mo se wa nbe yen. As I was standing there. Ki baba so fun mi. And God was telling me. O ni ohun fe kawo eyan won yi to ba tin ma won eyan wa to ba tin wa sori oke kan ma ni gbagbo o. That the Lord is saying that if you are bringing people to this place they should have faith. O ni tori pe ni akoko yi. Because at this time that he wants to walk with his servant with easy authority. Whatever he says we should do, we should do it and be obedient. God was calling attention to him that when he prayed for people on the phone, miracle take place. There was asking me that way that we are beholding him face to face, that we are beholding him. God is in our midst like a terrible one. And he has wrought miracle in a mighty way.
If you are with a picture in your hand, and you go back against who did God has done it. Nitori ko rin laarin wa. Because he has moved in our midst. Igbagbo mi duro lore. Clap for Jesus. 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 Clap for Jesus.